Good morning. Good morning. Good morning. This is your breakfast news from AYOGEN online television. I am Makojola Luatos Nesta. Here are the headlines. On our local news this morning, Ogun Festival 2021 was a huge success. Flood sacks Edo pupils from school. Traders beat suspected IPOB member enforcing sit-at-home order to death in Imo. On a political news, elections in Africa must follow democratic process, says Osibanjo. 2023 presidency, APC will support Oshibanjo's move for president, says Governor Suli. On our business news this morning, it's compulsory for Nigerians to accept e-Naira, says CBN. On our sport news this morning, Aisha Buhari Cup, Black Queen Cage Lionesses. On our health news, persons with spinal cord injuries helpless. On our group news, on our foreign news to this morning, Abu Dhabi's Etma Holdings launches drone transport company for healthcare sector. On entertainment news, Instagram allows Hush Puppy to keep account. The details coming up next. Ogun Festival in Ondo City on the 19th to the 20th of September 2021 was a huge success. Ogun Festival is an annual festival observed by the Yoruba people of Ondo State, Nigeria, in honor of Ogun, a warrior and a powerful spirit of metalwork believed to be by the Yoruba to be the first god to arrive on earth. So history, according to Yoruba mythology, Ogun was a king and the father of Oromiyan and the first person to arrive on earth. He used a cutlass and a dog to clear the road for the arrival of other deities. And in preparation for the festival begins 17 days in advance. The chief priest announces the sightings of the new moon, which must be sighted before the beginning of the festival by blowing the trumpet, the local trumpet, for 7 days. So the highlight of the full details will be shown next.
Ẹ má ẹ lọ o. Oya now. Ẹ kí òkú fún mi kí n gbọ́. Flood sacks Edo pupils from school. Pupils of Arosa Primary School, Sakumba Road, Orebo, local government area of Edo State, were on Monday morning unable to resume studies as their school was taken over by flood. The pupils who started arriving at the school as early as 7 a.m. were surprised by the flood occasioned by an all-night downpour, which made accessing the school premises very difficult. One of the parents, Osaro Dion Ezekiel, who brought his child to school, said, "Whenever it rains, I fear for these children because all these places are always flooded. The government should do something about this school. Look at these children. I pray none of them dies here." You know, the problem with our government is that their children don't attend government schools. So whatever happens to the children in government school is not their problem. Traders beat suspected IPOB members, enforcing sit-at-home order to death in Imo State. The police in Imo on Monday confirmed the death of an escapee of Imo Correctional Center Owerri and a member of the proscribed IPOB/ESN group in the state. The police spokesperson CSP Michael Abatam, Mr. Abatam, said that the incident occurred on Monday at about 0:75 hours while residents of Omuagbo, Oru, Ihara in Ayazu Mbaise local government of Imo State came out of their houses for their daily business activities. According to police, Obinwaya Iwu, 34, a native Alera in Imo State, came to the market with members of his gang attacking, looting open shops and forcing people to lock up their shops and preventing them from doing their legitimate businesses. Many shops were opened and people were going about their lawful businesses before the group started shouting at the top of their voices, "Today is Monday and everybody must obey the sit-at-home order." This did not go down well with the people who resisted in it entirely. He said pandemonium that ensured angry mob in their numbers held the leader of the gang, one Obianu Iwu, tied his hands behind while others fled the scene into hiding. In the process, he was mercilessly beaten to death before the police patrol team arrived at the scene. The police said efforts made by the patrol team to arrest the perpetrators proved abortive as they've all fled the scene on sighting the patrol team. The PPRO further said the Commissioner of Police, Imo State Command, C.R. Rabiu Zaini, while condemning the barbaric act, advised members of the public to always hand over suspects to the police for proper investigation and prosecution, instead of taking laws into their hands. He said an investigating team from the State Criminal Intelligence Investigation Department, SCIID, of the command has been set up to commence investigation into the mob action. Political news. Elections in Africa must follow democratic process, Oshibanjo. Vice President Yemi Oshibanjo San has said that Africans must continue to make the extra effort in ensuring that elections in the continent go through the democratic process, remain transparent and fair. The Vice President said this in a statement made available to newsmen by Laolu Akande, his senior special assistant on media and publicity, on Monday. According to the statement, Oshibanjo said this while receiving the president-elect of Sao Tome and Principal Mr. Carlos Manuel Villanova, who paid him a courtesy visit at the presidential villa. There is no question at all that for those of us in Africa, we must make the extra effort to ensure that the democratic process is very transparent. It is such a pleasure to see what was taking place in your country, which led to your election, Oshibanjo said. Professor Oshibanjo reassured Mr. Manuel Villanova of Nigeria to support to ensure that his tenure is as comfortable and effective as possible as partners and friends. In his own remarks, President-elect Villanova expressed appreciation to President Muhammadu Buhari for supporting Sao Tome and also thanked the Vice President for his attention, stating that Nigeria is a friendly country and the relationship between both countries dates back many years. Recall that on the 18th of July 2021, elections were held in Sao Tome to replace President Evaristo Calvano, whose tenure expired on 3rd September 2021. Based on constitutional provisions, an outright winner did not emerge from the polls, and a run-off led to the emergence of Mr. Villanova, who would be sworn in 2nd October 2021.
2023 presidency, APC will support Oshibajo's move for president, says Governor Sule. Governor Abdullahi Sule of Nasarawa State has said the All Progressive Congress (APC) would support the presidential ambition of the Vice President Yemi Oshibanjo. Sule said APC would support Oshibanjo if he declares interest to contest for the president in 2023. The governor spoke while receiving members of the Progressive Consolidation Group (PCG) in Lafia, the state capital, on Monday. He described Oshibanjo as a very sellable candidate for the APC ahead of the 2023 presidential elections. Sule noted that the vice president would help preserve APC's legacies after President Muhammadu Buhari leaves office. 2023, PDP will take government but maybe worse than APC, Sule Lamido. He said, "Our concern is how we will sustain the party beyond President Buhari. So if you come up with the idea, you know you will not only get my attention, but the attention of every progressive governor in the country. So if you are about to sell this man, I want you to know that not every product is sellable, but Oshibanjo is sellable. I pray that all the work you are doing now will not be in vain. It will be good for our party and the progress of this country." There are rumors that Oshibanjo may declare his interest to run in 2023. A silence over these claims are anchored on his loyalty to Oshibanjo and the APC. It is alleged that Oshibanjo may run if APC national leader Bola Tinubu decides against pushing through his presidential ambition. On our business news, it is compulsory for Nigerians to accept e-Naira, says CBN Governor. The Central Bank of Nigeria says the e-Naira, which is set to be launched on October 1, is a legal tender equal to the value of the Naira and thus must be accepted as a form of payment by all merchants and business outlets. The CBN Director of Payment System Management, Mr. Musa Jimo, said this. Jimo said today, anywhere you present Naira to pay compulsory, it must be accepted because that is our flat currency. So the same way Naira is accepted is that you can't reject it. It is the same way e-Naira must be accepted. Anywhere in this country where e-Naira is presented, it must be accepted. So merchants must accept e-Naira as a means of payment. He advised Nigerians to open e-Naira wallets, which could be downloaded on their phones from October 1, adding that CBN bears all liabilities. The liability of the e-Naira money is directly on CBN, which is similar to the cash you owed. The liability of the cash you owed today rests with the CBN, so it gives Nigerians the opportunity to bank with CBN, Jimo said. On our sport news, Aisha Buhari Cup, Black Queens cage Lionesses. 2 second-half goals from the delightful Priscilla Aldubia and Vivian Konadu helped Ghana's Black Queens defeat the indomitable Lionesses of Cameroon 2-0 on Monday to ensure the latter ended the tournament without a point and a goal. Losers to the Atlas Lionesses of Morocco on day 2, the Lionesses came out strong to make something out of this showpiece staged in honor of Nigeria's First Lady. But a determined Ghana erected an impregnable wall at the back and mounted out onslaught after onslaught at the fore with Vivian Konadu, Elizabeth Owasu, Priscilla Adubia, and Nina Noshie, delighting the crowd with their skills and invention. The damage could have invariably been greater if not for the alertness and agility of Cameroon's goalkeeper, Gabriel Banwo Ange, with an admirable warrior in Captain Portia Boake at the rear and launching attacks with a long thrust. Ghana settled quickly into the game with Adubia full of pace and power, coming close as early as the 17th minute. Cameroon's Abodu Ongene churched out a number of interesting crosses from the left flank, which went begging for utilization. In the 20th minute on the counter, Nina Noshe bent the ball too much as she closed and Cameroon not momentary respite. On our health news this morning, persons with spinal cord injuries helpless, says the group. The Spinal Cord Injuries People Association of Osun State has called on government, corporate organizations, and philanthropists to come to the aid of persons with spinal cord injuries in order to save their lives, saying they should not only be remembered during political campaigns alone. This call was made by the representative of the association in Osun, Oluyemi Lucky Adeleye, during a sensitization program held in Osogbo on Sunday to enlighten the public on the plight of people with spinal cord injuries. Adeleye observed that spinal cord injuries are getting common in Nigeria as more people are affected through road
accidents or side effects of health complications. Adding, this situation has made living difficult because many were jobless. Nigeria has no provision for persons and therefore the ability for them to access treatment, welfare rehabilitation, and societal reintegration. The people with different passage kinds of challenges are that these challenges be a medical, housing, accessibility challenges, and need for caregivers. In his words, there are some who cannot afford reconstructive accommodation and cannot afford for caregivers who will take them. This medium to call out to passionate Nigerians, individuals, corporate bodies, and organizations to come to our aid. We also call on the government to include people with spinal cord injury consideration and support in government programs. We have a right to live as citizens of the country and also deserve to be supported and not only approached during election periods alone. He explained that people with spinal cord injuries were helpless, which had promoted the need for them to raise such consciousness amongst the people. Now, foreign news. Abu Dhabi's Etma Holdings launches drone transport company for healthcare sector. Abu Dhabi's based investment manager Etma Holdings has tied up with Apex AI Wataniya Logistics and Robotics company Avero Technology to set up a drone-based transport venture in the Emirates called SkyGo. The company will begin operations next year with a network of 40 stations to support the healthcare sector in Abu Dhabi. It aims to provide a more streamlined healthcare unique transportation company specializing in using the latest drone entities said supply chain solutions by drones. Sultan Al Dohari, executive board member of the SkyGo, said, "In the next phase, our plan is to other sectors locally and UAVs on." He said he had making deliveries increasingly regularity in rural areas all over the world. Drone companies are getting big ticket commercial in the region for monitoring structure and services in sparse-related areas. The drone logistics and transportation market size, which was valued at $8.7 billion last year, is projected to reach $8.7 billion by 2028, growing at an annual rate of 20.6%, according to Delaware-based research and consulting firm Verified Market Research. The industry is being propelled use of UAV commercial applications for faster delivery, with the growth of the e-commerce sector and eased regulations for using drones for purposes as well as its active. On entertainment, Instagram allows Hush Puppy to keep accounts. Instagram alleged fraudster Raymond Abbas, popularly known as Hush Puppy, can continue using his account. The social media company explained that his arrest doesn't stop him from accessing the service. Instagram told the National it had well-established processes with law enforcement. This includes a policy on inmates takedown requests for prisoners active on social media. Instagram said accounts are only closed if they represent dangerous organizations or individuals. 7.5 million followers last posted on June 6. He flaunted chop trips as well as including a Bentley and Maybach. So that will be that on our breakfast news this morning. We'll be right back. Welcome back. Highlight of our news this morning. On our local news, Ogun Festival 2021 was a huge success. And flood sacks Edo pupils. Traders beat suspected IPOB member enforcing sit-at-home order to death.
Imo State. Political news: elections in Africa must follow democratic process, says Oshibanjo. A 2023 presidency, APC will support Oshibanjo's move for president, says Governor Suli. On our business news this morning, Nigerians to accept e-Naira, says the CBN. On our sport news, Aisha Buhari Cup, Black Queen Cage Lionesses. On our health news, persons with spinal cord injuries helpless, says the group. News: Abu Dhabi is Etma Holdings launches drone set. Entertainment news this morning: Instagram allows Hush Puppy to keep account. And that will be that on our breakfast news this morning. I hope you enjoyed watching. Thanks for watching. I want you to continue to follow us on Facebook and subscribe to our channels. Thank you so much, and do have a lovely day during this festive period. Nǹkan ti bàjẹ́ nínú ọjà ọlọ́run kó tì wọ́n lẹ́yìn ó dẹ̀ mọ́ tì wọ́n lójú. Ìgbàwá tí Nàìjíríà ń ṣe ọjọ́ oúnjẹ dẹ̀ tí wọ́n fún àwọn amẹ̀kúnnù ilé ẹjọ́ kò sówó nǹkan. ìfarapamọ́ fún àwọn ọmọ ológun orí omi ní ìpínlẹ̀ Kano, Edwin Clark ló sọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ alùbàtà kan kì í dá ẹjẹ́ yáwó kiri mọ́ àwọn ẹgbẹ́ Àtíkù ló fi léde. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Kwara ti fi ọwọ́ òfin mú àwọn afurasí apaniṣètùtù ọlà kan méjì ní ìpínlẹ̀ Kwara tí wọ́n sì bá agbárí ọmọ ènìyàn lọ́wọ́ wọn. Ìròyìn tó gbóná fẹlifẹlẹ̀ lórí ọ̀fẹ́ láti máa wò yìí láti ìkànnì AYOGEN television ní Ondo City tí a ṣe bẹ́ẹ̀ tí a wà ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Ondo ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ lórí ọ̀fẹ́ láti máa gbọ́ yìí ìròyìn tó gbóná fẹlifẹlẹ̀ òun náà ni ẹ ti ń gbọ́ yìí ẹ kú ojúmọ́ ẹ sì kú ojúmọ́ mọ́ ẹ káàbọ̀ sórí ètò ìròyìn tó gbóná fẹlifẹlẹ̀ níkànnì AYOGEN television láàárọ̀ tòní Olúwaṣẹ́gun Múyìdé ni oníròyìn yín ṣáájú òun náà la ṣe bẹ́ẹ̀ láti kà sí ilé tí yìí ẹ já dókè lọ́ọ̀ná à ń bọ̀. Bàbá mi gbìyànjú gidi gan, yèyé mi gbìyànjú gidi gan. Ọmọ tó ní bàbá ń wọlá, tó ní màmá ń wò lówó lọ́wọ́. Ẹ
sọ fún pé ẹnu ẹ̀ ló wà yẹn o ẹnu ẹ̀ ló wà o ohun tójú àgbárí tó fi jì sínú ó dá mi lójú bọ́mọdé bá rí o afọ́dànù tèmi tọ́pẹ́ ó jọ pẹ́ lọ jájí òvà oníbò ọ̀rẹ́ títí ayé lèmi yóò máa jìyàn o jájí òvà ó ṣeun kí ló ṣẹlẹ̀ gan-an ọpẹ́ ló ṣẹlẹ̀ gan-an. ẹ káàbọ̀ padà láti ojú ọjà ó dé ẹjẹ́ ṣe bẹ́ẹ̀ láàárọ̀ tòní ẹjẹ́ á mú ìròyìn náà pọ́n ó nítorí pé ìròyìn tó gbóná fẹlifẹli ìròyìn tó gbóná ní yàjóyàjó òun gangan la mú wá sétí ìgbọ́yìn yìí láti ìkànnì AYOGEN television ó dá wọ́n ní pé tá a bá tọ̀ á báyìí wọ́n ní ó yẹ ká tọ̀ ní pé nítorí pé tá a bá tọ̀ wọ́n ní máa ń dẹran onídìí ni o ẹjẹ́ ṣe bẹ́ẹ̀ kí n mú láti ọ̀dọ̀ ni Edwin Clark láàárọ̀ tòní ó ní ojú ìṣáájú ni o láti kọ́ ibùdó ìfarapamọ́ fún àwọn ọmọ ológun orí omi ní ìpínlẹ̀ Kano. Edwin Clark ló sọ bẹ́ẹ̀ ọ̀kan nínú àwọn adarí ìjọ olóyè Edwin Clark ni ó ṣe bẹ́ẹ̀ o ni ó ti bẹ̀lú àtẹnu ìgbésẹ̀ léyìí tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àwọn ọmọ ológun orí omi ìyún Admiral Awas Zuberu látàrí bí ìjọba àpapọ̀ ti ṣe ń gbìyànjú báyìí o láti dá ibùdó ìfarapamọ́ fún àwọn ọmọ ológun orí omi ní ìpínlẹ̀ Kano. Ó fi àtẹ̀jíṣẹ́ yìí ó ṣe bẹ́ẹ̀ ó fi ránṣẹ́ o sí Zuberu ní àná ọjọ́ Ajé. Clark ní wípé ìgbésẹ̀ yìí ó ṣe èyí tó jẹ́ wípé ó burúkú jù dáadáa o tó sì jẹ́ èyí tí ó gbẹnu tán o nítorí wípé lójú títí bóun ṣe wò ó ní wípé ó fẹ́ dàbẹ́ ni wípé ìgbésẹ̀ ẹlẹ́yàmẹ̀yà ni o ní abẹ́ ìgbìmọ̀ ṣàkóso ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí ìyún ajagunfẹ̀yìntì Muhammadu Buhari o ó fi léde o ó ní wípé bó tiẹ̀ jẹ́ wípé ẹni tó fìgbà kan jẹ́ ẹni tó jẹ́ gómìnà ìlú náà lásìkò yìí ìyún gómìnà Kano ìyún Abdullahi Gandoje ṣáájú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ó ti fi léde o wípé kí àwọn ọmọ ológun orí omi nílẹ̀ yìí ti Kano kí wọ́n ṣe bẹ́ẹ̀ o kí wọ́n wá kọ́ ibùdó ìfarapamọ́ fún àwọn ọmọ ológun orí omi nílẹ̀ náà ó ní lójú náà láti ró ààbò ilẹ̀ náà lágbára dáadáa bó tiẹ̀ jẹ́ wípé lásìkò yìí nǹkan ń ṣe bẹ́ẹ̀ o ó ń pakasọ o ìyẹn ní ìpínlẹ̀ Kano látàrí ètò ààbò tí ò mọ̀yán lórí dáadáa ọgbà bẹ́ẹ̀ ni Edwin Clark ló wá ṣe bẹ́ẹ̀ o ó ní pé ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ fẹ́ gbé yìí ó ní ó jẹ́ èyí tó jẹ́ wípé ó burúkú jù tí ò sì jẹ́ kó rí bẹ́ẹ̀ o ó ní nítorí pé àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ṣe bẹ́ẹ̀ wà lórílẹ̀‐èdè yìí tó jẹ́ wípé wọ́n nílò ibùdó ìfarapamọ́ fún àwọn ọmọ ológun orí omi o nínú àwọn ìlú tó ṣe bẹ́ẹ̀ tó dárúkọ òun láti rí ìpínlẹ̀ Bayelsa ìpínlẹ̀ Delta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ó ní nítorí ẹ̀ báyìí ó ní kí ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún ológun orí omi nílẹ̀ yìí ìyún Zuberu ó ní kó ṣe bẹ́ẹ̀ o kó sun oorun mẹ́ta tí ọkùnrin máa ń sun o kó rò dáadáa o wípé ọ̀nà tó fẹ́ gbà yìí láti kọ́ ibùdó ìfarapamọ́ ìyẹn fún àwọn ọmọ ológun orí omi ní ìpínlẹ̀ Kano yìí ó ní kó ṣe bẹ́ẹ̀ o ó ní kó gbéyẹ̀wò dáadáa o ó ní nítorí pé àwọn ìlú míì wà tó jẹ́ wípé wọ́n nílò yìí tó sì jẹ́ wípé wọn ò tí ì ṣe irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ fún wọn ó ní fún ìdí eléyìí ó ní kó rò dáadáa o tẹ́ bá fẹ́ rí ìròyìn náà kà ẹ máa kọjá lọ sí inú ìwé ìròyìn Punch ibẹ̀ gan lẹ́tìrí láàárọ̀ tòní ó dá jẹ́mu láti ọ̀dọ̀ Sunday Igboho bẹ́ẹ̀ ni ìròyìn ayọ̀ lẹ́gbọ́n láìpẹ́ yìí o lórí ọ̀rọ̀ Sunday Igboho ìlànà Oòduà ló ṣe bẹ́ẹ̀ ló fi léde o àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá kan tí wọ́n pè wọ́n ní Yorùbá Self-Determination Group ìlànà Oòduà náà ṣe bẹ́ẹ̀ o nínú iná ti sọ wípé ẹ̀yin ọmọ Yorùbá ẹ farabalẹ̀ ìròyìn ayọ̀ lẹ́gbọ́n láìpẹ́ yìí lórí Sunday Adéyẹmọ tí ọ̀pọ̀ yẹn mọ̀ sí Sunday Igboho ó ní nítorí pé ajàfẹ́tọ̀ọ́ ọmọlẹ̀ Yorùbá yìí ó ní àlàáfíà ló ṣe bẹ́ẹ̀ ló wà ó ní fún ìdí eléyìí ó ní pé ìròyìn ayọ̀ lẹ́gbọ́n láìpẹ́ yìí lórí Sunday Igboho ṣe mọ̀ wípé Sunday Igboho ọ̀hún bí a ṣe ń sọ̀rọ̀ yìí ilẹ̀ olómìnira ti ìlú Ìbẹ̀nẹ̀ ló ṣe bẹ́ẹ̀ ló wà báyìí ní ibi tí ó ṣe bẹ́ẹ̀ tí ó ti wà ní akóló àwọn ọlọ́pàá tán ti ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n sì ń tọ́jú rẹ̀ ẹni tó wá jẹ́ agbẹnugan ìyẹn fún ẹgbẹ́ ọ̀hún ìyún Maxwell Adélayè nínú ìtàkùrọ̀sọ kan tó ṣe pẹ̀lú àwọn oníròyìn lánàá ló ṣe bẹ́ẹ̀ ló ti fi léde o ó ní pé àtà Sunday Igboho nu ó ní ṣùgbọ́n ó ní à ń ṣe àbẹ̀wò sí ó wá ṣe bẹ́ẹ̀ ó wá rọ àwọn ọmọlẹ̀ Yorùbá ó ní ẹ dákun ó ní ẹ nígbàgbọ́ nínú Sunday Igboho nítorí pé Ọlọ́run wà lẹ́yìn rẹ̀ ó ní kódà ó ní ẹ máa fi àdúrà ràn lọ́wọ́ o ó ní nítorí pé ibi tó wà yìí ó ní àlàáfíà ló ṣe bẹ́ẹ̀ ló wà o bí ẹ kò bá gbàgbé wípé àwọn àjọ DSS wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n yabo ilé Sunday Igboho yẹn ní ọjọ́ kìíní nínú oṣù keje ọdún 2021 tá a ṣe bẹ́ẹ̀ tá a wà yìí tó sì jẹ́ wípé àwọn ọmọọṣẹ́ Sunday Igboho tó tó bíi 12
òun ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni àwọn DSS ọ̀hún tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi kélé ọlọ́pàá gbé o tó sì jẹ́ wípé Sunday Igboho ó ṣe bẹ́ẹ̀ òun na pápá bora o bí ẹ kò bá gbàgbé wípé Sunday Igboho ẹni ọdún méjìdínláàádọ́rin ọ̀hún òun ló ṣe bẹ́ẹ̀ o ló na pápá bora nígbà tí àwọn àjọ DSS tán ṣe bẹ́ẹ̀ tán yabo ilé rẹ̀ ní oṣù tó ṣe bẹ́ẹ̀ tí ó lọ yìí tó sì jẹ́ wípé Sunday Igboho ó gbìyànjú o láti ṣe kí láti sá àsálà fún ẹ̀mí rẹ̀ o nítorí pé àwọn ọlọ́pàá ìyẹn ní ìpínlẹ̀ Kútọ́nù ìyẹn ní orílẹ̀-èdè olómìnira tìlú Bẹ̀lẹ̀ ni wọ́n ṣe bẹ́ẹ̀ o ni wọ́n fi ṣìkún ọlọ́pàá gbé o ní pápákọ̀ òfurufú ní ìlú Kútọ́nù ní orílẹ̀-èdè olómìnira Bẹ̀rẹ̀ bí ẹ kò bá gbàgbé wípé ìyàwó rẹ̀ tí wọ́n pe orúkọ rẹ̀ ní rọ́pò pẹ̀lú Sunday Igboho ni wọ́n ṣe bẹ́ẹ̀ o ni wọ́n mú papọ̀ nígbà náà o àmọ́ tó jẹ́ wípé ìyàwó rẹ̀ wọ́n ti yọ̀ǹda rẹ̀ báyìí o bí kò máa lọ pẹ̀lú àlàáfíà àmọ́ tó jẹ́ pé Sunday Igboho ìsìn bẹ ní àkóló àwọn ọlọ́pàá o nínú ti olómìnira tìlú Bẹ̀rẹ̀ ọgbà bẹ́ẹ̀ ni wọ́n wá ṣe bẹ́ẹ̀ ni wọ́n wá rọ àwọn ọmọ Yorùbá báyìí o wípé ẹ dákun o ẹ máa fi àdúrà rán Sunday Igboho nítorí pé àlàáfíà ló ṣe bẹ́ẹ̀ ló wà ó ní ṣùgbọ́n ó ní láìpẹ́ yìí ìròyìn ayọ̀ lẹ́gbọ́n lórí Sunday Igboho. Ó dá jẹ́ mú láti ìlú Ọ̀yọ́ bẹ́ẹ̀ ni ẹ jẹ́ mú láti ìlú Ọ̀yọ́ o Mákindé a ti sọ ìgbẹ́kẹ̀lé wa nù nínú rẹ̀ o àwọn ẹgbẹ́ People's Democratic Party ló sọ bẹ́ẹ̀ àwọn àgbààgbà ẹgbẹ́ People's Democratic Party ní ẹ̀ka ti ìlú Ọ̀yọ́ ni wọ́n ṣe bẹ́ẹ̀ o ni wọ́n fi léde lánàá o wípé ẹ wò ṣe rí Ṣèyí Mákindé a ti sọ ìgbẹ́kẹ̀lé wa nù nínú rẹ̀ o nítorí pé Ṣèyí Mákindé kò gbé wa rìn mọ́ kò jẹ́ ká mọ bí ó ṣe lọ nínú ìjọba rẹ̀ o wọ́n fi ọ̀rọ̀ yìí léde o nínú ìpàdé àpérò tó jẹ́ pé ó wáyé ìyẹn lánàá nínú ní gbọ̀ngàn ìgbàlejò Jogor Center tí ń bẹ ní ìlú Ìbàdàn tí ó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ṣe bẹ́ẹ̀ o wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n fi léde o nínú àwọn tán ṣe bẹ́ẹ̀ tán wà níkàlẹ̀ òun láti rẹ́ tó ìgbà kan jẹ́ olórí ìgbìmọ̀ aṣojúṣòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n porúkọ rẹ̀ ní Honourable Milikatu Adéọlá Àkàndé àtẹni tó ìgbà kan jẹ́ igbákejì gómìnà ìlú Ọ̀yọ́ ìlú Alhaji Kazeem Gbọ́lárúmi àtẹni tó jẹ́ Alhaji Rasheed Ọlọ́pọ̀ èèyàn ni wọ́n ṣe bẹ́ẹ̀ o ni wọ́n wà nínú ìpàdé àpérò yìí lánàá tó sì fi léde wípé a ti sọ ìgbẹ́kẹ̀lé wa nù nínú Ṣèyí Mákindé o nítorí wípé kò ṣe bẹ́ẹ̀ kò jẹ́ ká mọ bí ìjọba rẹ̀ bí ó ṣe bẹ́ẹ̀ bí ó ṣe ń lọ o wọ́n fi ọ̀rọ̀ yìí léde ṣáájú ìpàdé àpèjọ wọn tí ó wáyé ní sátidé ọ̀sẹ̀ tí a ṣe bẹ́ẹ̀ tí a wáyé ní ìlú Ọ̀yọ́ wọ́n ní ẹ wò wọ́n ní ṣe rí Ṣèyí Mákindé wọ́n ní ẹ dákun wọ́n ní ṣe rí Ṣèyí Mákindé o wọ́n ní wípé kò ṣe kíni kò jẹ́ ká mọ bí ó ṣe ń lọ o nínú ìjọba rẹ̀ o ó kàn dẹ́yẹ sí wa ni kò jẹ́ ká mọ bí ó ṣe ń lọ o ni wọ́n wá ṣe bẹ́ẹ̀ ní Àkàndé Adékọ́lá ló ní wípé ẹ wò ẹ̀yin ọmọ PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ wò ẹ lẹ kóra yín jọ o nítorí pé ìpàdé àpérò tí ó wáyé ní ọjọ́ sátidé ọ̀sẹ̀ yìí ó ní ẹ máa lọ káàkiri wọ́ọ̀dù yín o kẹ́ ẹ máa lọ káàkiri ìjọba ìbílẹ̀ yín kẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀ kí ẹ sì máa fọn rere àpèjẹ tí ó wáyé ọ̀hún ìyẹn ní sátidé ọ̀sẹ̀ tí a ṣe bẹ́ẹ̀ tí a wáyé wọ́n ní ẹ wò wọ́n ní ẹ sì máa gbàdúrà o ìyẹn fún àlàáfíà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nítorí pé àpèjọ ọ̀hún yóò ṣe bẹ́ẹ̀ yóò lágbára tó jẹ́ pé yóò gbẹnu tán tó jẹ́ wípé àwọn ẹgbẹ́ PDP ìyẹn ní ti Ọ̀yọ́ wọn yóò ṣe bẹ́ẹ̀ o ni wọn yóò fò fáyọ̀ o wọ́n ní ṣùgbọ́n wọ́n ní ẹ máa fi àdúrà ẹ máa fi ràn wọ́n lọ́wọ́ o nítorí pé tó bá máa fi di oṣù tá a ṣe bẹ́ẹ̀ tí a wà yìí ní ọjọ́ kọkàndínlọ́gbọ̀n nínú oṣù tá a wà yìí ní ọdún 2021 òun ni ìpàdé àpérò ọ̀hún tí ó bẹ̀rẹ̀ o títí lọ bá oṣù kẹwàá ní ọjọ́ kẹrìndínlógún ọdún 2031 ní ìpàdé àpérò ọ̀hún tí ó tẹnubodò àmọ́ ó ní ẹ wò ó ní ẹ gbìyànjú láti máa wọlé ó ní ẹ máa lọ sójú ilé o nítorí wípé ìpàdé àpérò ọ̀hún yóò ṣe bẹ́ẹ̀ yóò làmìlaka dáadáa wọ́n ní ṣùgbọ́n wọ́n ní ànígbàgbọ́ mọ́ o nínú ẹni tó jẹ́ onímọ̀ ẹ̀rọ ìyẹn Ṣèyí Mákindé tó jẹ́ gómìnà ìlú Ọ̀yọ́ wọ́n ní ànígbàgbọ́ nínú rẹ̀ mọ́ o àwọn àgbààgbà PDP ti ẹ̀ka tìlú Ọ̀yọ́ ni wọ́n ṣe bẹ́ẹ̀ o ni wọ́n fi léde o. Àjọ NMA kọmi lóminú lórí bí dókítà onímọ̀ ìṣègùn òyìnbó ti ṣe ń fi Nàìjíríà sílẹ̀ báyìí ẹni tó jẹ́ akọ̀wé àgbà ìyẹn fún àjọ dókítà onímọ̀ ìṣègùn ní orílẹ̀-èdè yìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Akinye Umia ó ṣe bẹ́ẹ̀ o ó ní ẹ wò ó ló ti ń kọmi lóminú o látàrí bí àwọn dókítà bí wọ́n ṣe fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ o tí wọ́n na pápá bora lọ sí òkè òkun o ó wá ṣe bẹ́ẹ̀ o ó ní ẹ dákun o ó ní ẹ̀yin ìjọba orílẹ̀-èdè yìí ó ní ẹ gbé
ìgbésẹ̀ tó tọ́ tó nípọn tó yè kooro nítorí wípé ní orílẹ̀-èdè Nàìjíríà ìmọ̀ ìlera àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀ ó jẹ wá ní ogún ó ní pé kò wáyé kí àwọn ọmọ tí wọ́n jẹ́ dókítà onímọ̀ ìṣègùn nílẹ̀ yìí kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n máa fi orílẹ̀-èdè yìí sílẹ̀ lọ sí òkè òkun tí olóyìnbó pè ní green pasture. Ó ní ẹ wò ó ní ẹ dákun ó ní ẹ̀yin ìjọba ẹ̀yin kàrìnkàrìn nínú ìjọba ní orílẹ̀-èdè yìí ó ní ẹ dákun ó ní ẹ gbé ìgbésẹ̀ tó lọ́rìn tó nípọn tó yè kooro lórí bí àwọn onímọ̀ ìṣègùn tó jẹ́ ti òyìnbó bọ́yẹ ń ṣe bẹ́ẹ̀ bọ́yẹ fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ lọ sí òkè òkun ó fi ọ̀rọ̀ yìí léde nínú gbọ̀ngàn Emirate ìyẹn nílùú Iyó tí ní ìlú Akwa Ibom. Ó ní ẹ wò ó ní ṣe rí ètò ìlera àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó ló ń bà mí lẹ́rù ó ní nítorí pé tí àwọn dókítà yìí tá máa fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ lọ sí òkè òkun ó ní bó o ní orílẹ̀-èdè Nàìjíríà ti fẹ́ wà nínú àlàáfíà ó ní bó o ní ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà bó o ló ṣe fẹ́ jẹ wá ní ogún ó ní nítorí wípé látìgbà tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ báyìí tá ti mọṣẹ́ lódì tá ti yanṣẹ́ lódì ó ní àtìgbà yẹn báyìí ó ní àlàáfíà orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti ń ṣe bẹ́ẹ̀ tó ti ń jẹun lógún ó ní nítorí rẹ̀ báyìí ó wá lu aago ìkìlọ̀ ìyẹn sí etí àwọn tó jẹ́ àwọn olórí ní orílẹ̀-èdè wa Nàìjíríà pàápàá jùlọ ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí ìyún Ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ó ní ẹ wò ó ní ẹ dákun ó ní ẹ tètè gbìyànjú kẹ́ ẹ tètè so wọ́n mọ́lẹ̀ ẹ má jẹ́ ká ìrìn àjò ìyẹn lọ sí òkè òkun ó ní nítorí wípé ètò ààbò àti àlàáfíà orílẹ̀-èdè wa Nàìjíríà ó ní ó jẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó ní ó ṣe bẹ́ẹ̀ ó ló jẹ wọ́n ní ogún ó ní fún ìdí eléyìí ó ní kí àwọn ààrẹ wa àti àwọn tó ń bẹ nínú ìgbọ́nu ètò ìjọba ní orílẹ̀-èdè yìí ká ṣe bẹ́ẹ̀ kí wọ́n tètè jí gìrì kó má sùn oorun àsìpéye nítorí pé bí àwọn dókítà yìí tó bá fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ ó ṣeé ṣe kó ṣe bẹ́ẹ̀ kí ó béwu dé ọgbà bẹ́ẹ̀ ló ti wá lu aago ìkìlọ̀ ìyẹn sí etí àwọn tó ṣe bẹ́ẹ̀ tí wọ́n bẹ nínú ìgbọ́nu ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà ó ní ẹ dákun ó ní ẹ gbé ìgbésẹ̀ tó tọ́ àti ọ̀nà tó yẹ lórí bí ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà bí ó ṣe wà ní múṣemúṣe tí kò sì ní yingin tí ẹ bá fẹ́ ìròyìn náà kà ẹ máa kọjá lọ sí níwèé ìròyìn Tribune ibẹ̀ gan lẹ́ẹ̀tì rí kà lákàgbádùn ìyẹn láàárọ̀ yìí. Ó tó gẹ́ alùbàtà kan kì í dání ẹ yé yáwó kiri mọ́ àwọn ẹgbẹ́ Àtíkù ló sọ bẹ́ẹ̀. Àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ ẹni tó ìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè yìí ìyún Àtíkù Abubakar ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi léde ni wọ́n ní ẹ wò ààrẹ wa ìyún ààrẹ jẹ̀rán Muhammadu Buhari ó ní ẹ yé yáwó kiri mọ́ ó ní nítorí pé bí ẹ ṣe ń yáwó kiri yìí ó ní ọ̀nà tí ó ṣe bẹ́ẹ̀ tí ò tọ́lẹ̀ ń gbà yìí ó ní nítorí wípé ẹ fẹ́ kó ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà ẹ fẹ́ kó wọn sí gbèsè ni ó wá ṣe bẹ́ẹ̀ ó fi ọ̀rọ̀ náà léde àwọn ẹgbẹ́ ọ̀hún wọ́n fi ọ̀rọ̀ náà léde ìyẹn lánàá ọjọ́ Ajé nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n lo aago ìkìlọ̀ ìyẹn sí etí àwọn aṣojúṣòfin àti àwọn aṣòfin lórílẹ̀‐èdè yìí ó ní ẹ wò ó ní ṣe rí ìgbésẹ̀ ìyẹn tí ààrẹ orílẹ̀‐èdè yìí fẹ́ gbé ó ní ẹ wò ó ní ẹ tẹ̀tì rọ́bì dànù ó ní ẹ̀rọ dànù ṣáájú tẹ́lẹ̀ ni ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀‐èdè yìí ìyún Ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ni ó ti ṣe bẹ́ẹ̀ ni ó ti gbé ìwé yìí ìyẹn sójú àwọn aṣòfin ní orílẹ̀‐èdè yìí ó ní ẹ wò ó ní a fẹ́ yáwó tí ó tó bílíọ̀nù dọ́là bẹ́ẹ̀ ni ó ní bílíọ̀nù $4 la fẹ́ ṣe bẹ́ẹ̀ la fẹ́ lọ yá àti mílíọ̀nù $7 rè òun ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti là kalẹ̀ báyìí tí wọ́n ní pé ààrẹ wa tó fẹ́ ṣe bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ lọ yá nítorí wípé ààrẹ wa wọ́n ti fìgbà kan sọ ìyẹn ní ọjọ́ 15 ní oṣù keje tí a ṣe bẹ́ẹ̀ tí a lò tán yìí ní ọdún 2021 ni àwọn ẹgbẹ́ ọ̀hún ni wọ́n ti sọ wípé wò ẹ dákun ẹ má jẹ́ kán tún lọ yá owó yìí ẹni tó fi ọ̀rọ̀ náà léde ẹni tó jẹ́ akọ̀wé àgbà ìyẹn fún ẹgbẹ́ Àtíkù tí wọ́n pè ní Àtíkù Support Organization ẹni tó wá jẹ́ akọ̀wé àgbà wọn yìí dókítà Emo Victor òun náà ló ṣe bẹ́ẹ̀ ló ṣe kíni tó lo aago ìkìlọ̀ yìí sétí ààrẹ ó ní ẹ dákun ó ní ẹ má yáwó kankan mọ́ ó ní nítorí pé àwọn owó tẹ́tí yẹ látijọ́ yìí ó ní kò sí iṣẹ́ tẹ́ ẹ ṣe tó dàbí alára tá a rí
ó ní fún ìdí eléyìí ó ní ẹ má ní lọ́kàn o láti tún lọ yáwó mi o ó ní nítorí wípé gbèsè lẹ fẹ́ kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sí nígbà tẹ́ bá ṣe bẹ́ẹ̀ tẹ́ bá fi àga tí ẹ ti ṣe ààrẹ tẹ́ bá fi sílẹ̀ ìyẹn ní ọdún 2023 o ó ní ṣùgbọ́n ó ní ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó ní ẹ tètè gbé fẹ́ta o pàápàá jùlọ ó wá ní ẹ̀yin aṣojúṣòfin wa àti ẹ̀yin tẹ́ ń ṣòfin lórílẹ̀-èdè yìí ó ní ẹ dákun ó ní ẹ da ọ̀rọ̀ náà ó ní ẹ dànù ó ní ẹ dànù ó ní nítorí pé owó tí ààrẹ fẹ́ lọ yá yìí olówó náà ó ní pé kò sí nǹkan tá máa fi ṣe o ó ní nítorí wípé àwọn owó tá ti ń gbà látijọ́ yìí ó ní kò sí ohunkóhun tí wọ́n fi ṣe o tẹ́ bá fẹ́ ìròyìn náà kà ẹ máa kọjá lọ sí inú ìwé ìròyìn The Nation ògẹ̀lẹ́ tìrí láàárọ̀ tòní ó dé jáde ojú ọjà lókè lọ́wọ́ nígbà tá a bá padà dé ìròyìn tó gbóná fẹlifẹli ń tẹ̀ wájú. ó dá káàbọ̀ padà láti ojú ọjà lókè lọ́hùn-ún ó dá jẹ́ ń gbé bọ́ọ̀dì tèmi báyìí o kí n tẹ jíà ìròyìn kí n tẹ tọ́tù ìròyìn nítorí pé a ti wà nínú ọkọ̀ ìròyìn tó gbóná fẹlifẹli láàárọ̀ tòní o ó dá mo mú bọ́ọ̀dì tèmi rìn báyìí o ó di ìlú Kwara o iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn tìlú Kwara ni wọ́n ṣe bẹ́ẹ̀ o ni wọ́n fi léde láàárọ̀ tòní o wípé ọwọ́ wọn ti tẹ àwọn afurasí apaniṣètùtù ọlà méjì o ìyẹn ní ìlú Kwara tá sì bá agbárí ọmọ ènìyàn lọ́wọ́ wọn iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn ní ìlú Kwara ni wọ́n ṣe bẹ́ẹ̀ o ni wọ́n fi léde láàárọ̀ tòní o wípé ẹ wo ọwọ́ wa ti tẹ àwọn afurasí méjì kan o tí wọ́n jẹ́ apaniṣètùtù ọlà tí wọ́n pe orúkọ ìkan nínú wọn ní Fẹ́mi Adéníjì àti Shitu Abdulmalik pẹ̀lú agbárí ọmọ ènìyàn ìyẹn ní ọwọ́ wọn ní agbègbè Muyo ìyẹn ní Ọ̀fà wọ́n fi ọ̀rọ̀ yìí léde láti ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn ní ìpínlẹ̀ Kwara ìyún SP Ajayi Ọ̀kásánmí lánàá ọjọ́ Ajé ló ṣe bẹ́ẹ̀ ló fi léde o ó ní ẹ wo ó ní ọwọ́ wa ti tẹ̀ wọ́n o ó ní ìkan lára wọn òun ni ó ṣe bẹ́ẹ̀ ni ó ṣekú pa arábìnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Renat Yusuf ìyẹn ní agbègbè ọ̀hún tó jẹ́ wípé wọ́n gé ìka arábìnrin yìí wọ́n gé orí rẹ̀ wọ́n sì ju ara rẹ̀ tó kù wọ́n jù sínú ilé àkọ́pàtì kan tí ń bẹ ní ìlú Ọ̀fà ní agbègbè Moyo wọ́n wá ṣe bẹ́ẹ̀ o wọ́n wá fi léde wípé wo wọ́n ní pé ṣe rí arábìnrin tí wọ́n ṣekú pa ọ̀hún wọ́n lòun ló ṣe bẹ́ẹ̀ ló jáde láàárọ̀ ọjọ́ kan o wípé òun fẹ́ lọ ra kúlíkúlí tóun yóò fi mu gàrí ni o tó sì jẹ́ wípé wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n dá ẹ̀mí rẹ̀ légbodò tó sì jẹ́ wípé ọwọ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara báyìí ó ti ṣe bẹ́ẹ̀ ó ti tẹ àwọn afurasí ọ̀hún ẹni tó jẹ́ afurasí kejì tí wọ́n porúkọ rẹ̀ ní Abdulmalik ni ó ṣe bẹ́ẹ̀ o ni ó ka bolobolo ó ní ẹ wò ó ní lóòótọ́ la jí arábìnrin náà gbé tó sì jẹ́ wípé a gé orí rẹ̀ a gé àwọn tó ṣe pàtàkì ní ara rẹ̀ a gé ta ó ní kódà ó ní ìkáwọ́ rẹ̀ ó ní àfigún ọṣẹ ni o ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ sọ wípé ẹ wá gé ọṣẹ fún mi ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ o ẹ rí wípé eléyìí ẹ̀kọ́ ló ṣe bẹ́ẹ̀ ló kọ́ wa o ọgbà bẹ́ẹ̀ lẹ́ni tó wá jẹ́ kọmíṣánná ìyẹn fún ọlọ́pàá ìyẹn ní ìpínlẹ̀ ọ̀hún ló wá ṣe bẹ́ẹ̀ o ó ní ṣe rí eléyìí ni mo ti fi gbà kan pàrọwà sí àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Kwara ní pé ẹ wo ẹ gbìyànjú láti ṣiṣẹ́ ti yín o nítorí pé púpọ̀ nú àwọn ọ̀dọ́ ọ̀hún ni wọ́n gbìyànjú o láti dọ́gbọ́n sí o ní láti tẹ́ǹdì láti ṣe kí ni láti rí ọlá wéréwéré láti jẹ ọlá wàràwàrà láì jẹ́ wípé wọ́n gbé wọn ọ̀fà kódà wọn ọ̀sọ̀ wọ́n ní ṣùgbọ́n wọ́n ní ẹ dákun ẹ̀yin ọ̀dọ́ ní ìpínlẹ̀ Kwara ẹ dákun ẹ ṣiṣẹ́ yín nítorí pé sẹ́lògùn ìṣẹ́ bí àbárí iṣẹ́ ṣe báyìí wọ́n ní amúrasíṣẹ́ ẹni ni nítorí pé tàbá ṣiṣẹ́ wọ́n ní bí ọ̀lẹ làárí o ẹni tó yẹ kọmíṣánná ọlọ́pàá ìyẹn ní ìpínlẹ̀ Kwara ló ṣe bẹ́ẹ̀ o ló sọ o tó ṣe kíni tó sí àwọn ọ̀dọ́ nígbẹ́rẹ́ pàkọ́ ó ní ẹ wò ó ní ẹ tètè jí mú
tajérò nítorí pé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí ó ló ṣe bẹ́ẹ̀ ó lè gbọ̀nù tán ó wá ṣèlérí wípé àwọn afurasí ọ̀hún tí ọwọ́ ti tẹ̀ báyìí ni wọn yóò fi ìyà tó tọ́ àti ètò yẹ jẹ wọ́n ní abẹ́ òfin o tí kò sì sí ẹnikẹ́ni nínú àwọn méjèèjì tí yóò lọ pẹ̀lú àlàáfíà. tó bá fẹ́ ìròyìn náà kà ẹ̀kọ́ ya lọ sí ìwé ìròyìn The Punch òun lẹ́tìrí láàárọ̀ òní. ó dá láti ìlú Ondo ní ìjọba ìwọ̀ oòrùn Ondo ní Ondo West Local Government àná òde yìí ni ó ṣe bẹ́ẹ̀ o ní Ògún Festival ó ṣe bẹ́ẹ̀ tó wáyé ìyẹn ní ìlú Ondo tó jẹ́ wípé àwọn ọmọ ìlú Ondo tán bẹ lókèèrè àwọn náà ṣe bẹ́ẹ̀ o ni wọ́n balẹ̀ ìyẹn sí ìlú Ondo nígbà tí gbogbo wọn tán jó tán yọ o nítorí pé ẹ̀mú wọn ó tún ṣe bẹ́ẹ̀ ó tún rí ọdún o wọ́n wá ṣe bẹ́ẹ̀ o wọ́n fò fáyọ̀ o wọ́n ní àwọn lu ẹni tó jẹ́ ọba ní Ondo City tá a ṣe bẹ́ẹ̀ tí a wà yé èyún Adémẹ́fù Kíládéjọ tó jẹ́ dílódì tọ́ọ̀rì wọ́n ní kábíyèsí akínyìn o kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o nítorí wípé àti ṣọdún yìí àti ṣẹ̀mí o àwọn èèyàn ni wọ́n jó ni wọ́n yọ̀ ni wọ́n gbà lùtìlùtì fún o tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n dáwọ́ dùnú wípé ẹ̀mí wọn ó ṣe bẹ́ẹ̀ ó tún rí ọdún o mo gbà ládùúrà o wípé fún ẹ̀yin ọmọ Ondo jálé jáko tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ ti ń gbọ́ wa tẹ́ ẹ ń wò wáyé ẹ̀mí wa tó rí ọdún yìí yóò ṣe bẹ́ẹ̀ o yóò ṣe ọ̀pọ̀ ọdún láyé o bí ó ṣe jẹ́ nìyẹn ìyẹn lórí ètò ìròyìn tó gbóná fẹlifẹli láàárọ̀ tòní tó bá di lọ́la ní kẹ́ tún pàdé wa lórí àkọ́tún ìròyìn tó gbóná fẹlifẹli orúkọ tèmi ò yí padà Olúwaṣẹ́gun Múyìdé ni oníròyìn yín láàárọ̀ yìí. Listen attentively, no be small thing. Ọjà kìrántì nígbà yẹn tá a máa ń lọ sùkúù tí kò sówó kò tún sóúnjẹ. Bàbá mi gbìyànjú gidi gan, yèyé mi gbìyànjú gidi gan. Ọmọ tó ní bàbá ń wọlá tó ní màmá ń wò lówó lọ́wọ́. Ẹ sọ fún pé ẹnu ẹ ló wà yẹn o, ẹnu ẹ ló wà o. Ó ń tọ́jú àgbárí tó fi jì sínú ó dá mi lójú bọ́mọdé bá rí o afọ́dànù tèmi tọ́pẹ́ ó jọ pẹ́ lọ jájí ova oníbù ọ̀rẹ́ títí ayé lèmi yóò máa jìyàn o jájí ova ó ṣeun. Kí ló ṣẹlẹ̀ gan-an ọpẹ́ ló